fi sọ ẹjẹ́ àmọ́ bí ẹ wà kí ni ká máa ṣe ṣé ìrùfún yìí kó sì jẹ́ bẹ́yìn lórí aláwo ìyá máa dùn wájú nítorí tá a bá padà gbọ́ tá a ń láṣìírí yín tá a wá rí pé àṣẹ ọwọ́ tá a láǹbà tínú tí a dùn táàbí rárá táàbí rojú táàbí bá àjàlùbáńkà àsọwọ́ ẹlẹ́bọ̀ la bà ní dáa fún yín kò ní dáa fún yín. ní dáa fún yín kò ní dáa fún yín. ọwọ́ tá a bà yín àti kúlẹ̀ tá a kún kò ní jó dáa fún yín. kò ní jó dáa fún yín. tó lọ́rùn kálẹ̀ ní ọlọ́ni arígbàwà nítorí yín arígbẹ̀sùnmọ́ àlọ́wọ́ yín arọ́lì kì í bà lára yín agbọ́ kí ó lẹ́nu yín làwọn bá rí yín làwọn bá rò pé màálẹ̀ láàárín àsọ̀sẹ̀ tẹ́ fi wẹ̀ ló jẹ́ máa tán. ọ̀sẹ̀ tẹ́ fi wẹ̀ ló jẹ́ máa tán. àṣẹ iṣẹ́ èèyàn. iṣẹ́ èèyàn. àṣẹlẹ̀tẹ̀ ni àbá àṣẹ máa lọ́dọ̀ aláwo pé kó bá ń tàn náà iná wèrè wọlé aláwo tàn mí. iná wèrè wọlé tàn. kí ló ń fẹ́ mẹ́. ẹjẹ́ àpẹẹrẹ ẹwà tó bá pàdé aláwo lówù yẹn lọ jẹ olúwo. ẹ lọ jẹ olúwo. tó bá ṣe ìsìlámù lówù yẹn jẹ́ àfa àtẹnẹyẹ tó bá fẹ́ pásítọ̀ lówù yẹn lọ jẹ́ páàdì. ẹ lọ jẹ. ẹ dúró dédé ní dúró dédé ẹ ń ṣe bí ìgbà tó jẹ́ pọ́lọ́ ti parí ọ̀rọ̀ ìkìyàmọ̀ tó sáré kìyàmọ̀ náà nítorí ayé ẹ wá dé dàkúdà ẹ wá dé jẹkújẹ torí kíni kẹ́lẹ́ dá kíni tẹ́ bá ra lẹ̀ tọ́sẹ̀ ìlera sọ́mọ̀ tẹ́ bá ní mọ́tò kan tẹ́ tó ní fẹ́sà tẹ́ ní gbogbo ẹ̀ tẹ́ sì tó wá ní jẹ́ẹ̀tì tẹ́ tó ní ẹlikọ́pítà tẹ́ padà ní pléènì ṣé yóò fi gbé lọ sáré. ṣé yóò gbé lọ sáré. lọ sáré ni àbí ẹ̀ ní kò ní bí ọlọ́dọ̀. La ilaha illallah. mo sọ fara yẹn mo ní lẹ́yìn ọlọ́run àfọlọ́ mi ò ní kankan mi ò lẹ́mí kan tí mi àti ẹjọ́ ṣe gbẹ́ mi ìláláwo kan mi ní kankan jọ ọlọ́run lọ nígbà tó yá ọlọ́run ṣe tèmi náà fún mi. ọlọ́run dé mi ò sì nílé aláwo kan mi ò nílé ológun kan lẹ́ni kan tó lè ṣèrè fún lébi lórí pé àwọn aláfọlọ́sẹ̀ tó ìwẹ̀. ẹni náà tó bá lóun wà kó bọ́ ọ̀tà kó wá sọ báyé. kó bọ́ ọ̀tà kó wá sọ báyé. ẹni mo mú jábà lọ bí báyìí kẹ́mi náà jáde kó wá sọ báyé. kó jáde kó wá sọ báyé. kó jáde. kó jáde síta. mo sọ fún gbogbo ayé báyìí kó jáde. ìgbé nígbà tí ó yá àwọn amúlọ báyìí wọn wá sí báyìí jáde sáyé wọn á sọ. ìyá fẹ́fẹ́ la wà. bẹ́ẹ̀ ni kábàá ní kò ń pọ̀ ju tèmi lọ alhamdulilayi èmi náà lẹ́ni mo jù lọ. tí wọ́n pọ̀ láyé. tí wọ́n pọ̀ láyé. tí wọ́n kú èmi náà lókè bí oṣù pa tí wọ́n lé mi tí mo gbà mí. kí ló dé tá a bá òní lè ṣe bẹ́ẹ̀ iṣẹ́ tẹ̀ ní lè jẹ́wọ́ ara ní fọ́lọ́ jẹ́wọ́ sọ́kà ìṣèlú tó àwọn mùsùlùmí ló pọ̀ níbi ọ̀dọ̀ ọlọ́sàn ọlọ́ni àlùkò ọ̀dì tí ètò dúró déédéé tó ti jẹ́wọ́ ara rẹ̀ pé lẹ́yìn ọlọ́run àfọlọ́ ó là níbi náà.